A ní kó mu wá, ó ní kò sí. Ahun ní lójú alágbe. Àwọn wo ni alágbe nínú òwe yìí? Èèyàn wa, òwe ní a ní kó mu wá, ó ní kò sí, ahun ní lójú alágbe. Ẹ mọ̀, ahun ni ẹni tí kò láwọ́, tó jẹ́ wípé nǹkan ó máa ń ka lára láti fi fúnni. Ó máa kàn ṣe bóyá kò ní, ó ní ṣùgbọ́n kò fi fúnni. Wọ́n wá ní wípé a ní kó mu wá, ó ní kò sí, ahun ní lójú alágbe. Báwo ni alágbe, báwo ni ó ṣe papọ̀ mọ́ nǹkan tó wà níbí báyìí, àti wípé àwọn wo ni à ń pè ní alágbe gan ní pàtó? Gẹ́gẹ́ bí òye tèmi nínú òwe yìí, alágbe, ẹ mọ̀ ní ayé ọjọ́un nígbà tí orin kò tíì gbayì tó báyìí, àwọn olórin wọn tí máa fún wọn ní àwọn ojú tí wọ́n fi ń wò wọ́n nígbà yẹn ó yàtọ̀ sí ojú tí wọ́n fi ń wò wọ́n ní ayé òde òní. Ní ayé ọjọ́un, wọ́n kà wọ́n kún àwọn tó máa ń tọrọ owó. Torí tẹ́ bá lọ sóde gan, tẹ́ bá rí àwọn onílù, àwọn olórin tó ń kọrin kíyìn, ìyẹn ni pé wọ́n ń sọ fún yín pé ẹ fún wa lówó, ẹ fún wa lówó. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan, tẹ́ bá fún wọn ní nǹkan kan, wọn ò ní jẹ́ kẹ́ ẹ lọ. Fún ìdí èyí, tí wọ́n bá wá ń ṣe irú nǹkan báyẹn fún yín, olórin tó bá ń kíyìn tàbí onílù tó bá ń kíyìn, tó ń lùlù fún yín, tí ẹ wá fún ní owó ní àsìkò ìgbà yẹn, kò mọ̀ bóyá ẹ ní àbí bóyá ẹ ní, lójú rẹ̀ lásìkò ìgbà yẹn, ẹ ní ẹ fẹ́ fún ni. Ẹ ní ẹ fẹ́ fún ni. Wọ́n sọ wípé a ní kó mu wá, ó ní kò sí, ahun ní lójú alágbe. Alágbe ní ayé ìjọ́un, òun ni àwọn olórin. Àwọn olórin ni wọ́n ń pè ní alágbe. Àwọn olórin, àwọn tí ó máa ń kọrin, àwọn ni alágbe. Ǹjẹ́ ẹ̀yin tún ní ìtumọ̀ mìíràn fún òwe yìí, àti wípé báwo ni a ṣe lè lo òwe yìí? Àwọn wo ni a lè lò fún? Ṣé àwọn alágbe nìkan ni ó máa ń pèèyàn ní ahun? Ẹ jẹ́ ká mọ ohun tí ẹ bá rò ní abala ìrísí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà tí a jọ ń gbé àṣà, ìṣe àti ìdí wa tí a jọ ń gbé lárugẹ. Kò ní bàjẹ́ o. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá.